Ọlọ́run mi ṣọrẹ fún mi tó pọ̀, èmi ò ní yà láìmoore. Ọlọ́run wá ṣọrẹ fún wa tó pọ̀, àwa ò ní yà láìmoore. Alhaja Tawakalitu ló mi ṣọjọ́ ìbí lónìí o. Alhaja Olayinka LAWAL A.K.A. Olabiwonninu ti ìlú UK ló mi ṣọjọ́ ìbí nínú àlàáfíà ara. Ọmọ tó dára tó dẹjọ́ o, ìyá tó beautiful tó sexy gan ni, màmá dáadáa. Ọmọ rẹ ló ní báwọn kì ọ́ bí ológun ẹrú o. Shakirudeen àtàbọ̀sẹ̀dé wọ́n ní báwọn kì ọ́ bí ọlọ́gbọ́n ìwọ̀fà. Wọ́n ní báwọn kí ìyá wọn dáadáa, wọ́n ní sweet mother wọ́n ní. Wọ́n wá ní báwọn délùú bàbá tó bí ọlọ́mọ. Wọ́n ní ìwọ lọmọ Àjàṣẹ́ Ìpò. Mo dúró mo kí wọn nílùú Ìpò. Mo bẹ̀rẹ̀ mo kí wọn nílùú Ìpò. Nítorí ẹni bá dúró kí Olúpò, a máa lówó lọ́wọ́. Ẹni bá kí Olúpò, a máa bímọ lémọ. Ẹni bá kí Olúpò, a máa ṣòwò jèrè. Ẹni bá wá kí Olúpò, ayé wọn a máa tòrò ní bí omi àti fòwúrọ̀ pọ́n ni. Alhaja Tawakalitu máa gbóhùn lẹ́nu mi, ìwọ lọmọ Olúpò. Ìwọ lọmọ mo lé téńté kí n tó jọba o. Mo falala jóyè mọ̀dẹ̀. Ọ̀yádolú ni bàbá tó bí yín lọ́mọ. Mo ní kẹ́tẹ́kẹ́tẹ́ lọ́yàgùn délé ìrá. Ràkúnmí lọ́yàgùn dókè Ògùn. Ẹṣin ọlọ́yẹ lọ́yàgùn délé Èkó nílé bàbá tó bí ọlọ́mọ. Èyí ni wọ́n fi ń pè yín lọ́mọ Olúpò. Àjàkókòkò nílé bàbá tó bí yín lọ́mọ. Èdè àrọ́bàntàṣì. Òpin owó kọ̀ọ̀kan yà á jẹ nílé bàbá rẹ̀. Rasaki àti Bakisi ní kí n sọ wípé happy birthday to you. Alhaja, happy birthday to you. Wishing you long life and prosperity nínú àlàáfíà ara.